TV ayaworan to je pe o represent awon omode ohun ni Alakada TV. So ibere mi si yin leni ni wi pe Sango je deity abi oba kerin ni loyo. Okay, so ati ma wo film yen. So now that you are representing Sango today, so ki le so fun wa nipa itan Sango ki bi a se le fi ko awon omo ti o se ndagba iba ko da yo to ba wi mo se ba se da ru to ba so iba won to ti wi to mo lo iba ba mi o ke Lordy Bode so gojo oba kerin ni lu oyo so gojo omo bibi oro mi o je mo ja ni oruko ya lo bi Sango bẹẹni nígbà tí Sango ń bẹ nílé ayé Sango ní ìyàwó mẹta ọba ọya àti ọ̀sun Sango ní ẹ̀rọ iná tí ó Sango bá bínú iná máa jáde lẹ́nu rẹ̀ ó kárẹ̀ bàtà ní ìlú Sango. Sango bá wá bínú lọ́wọ́ Sango a máa farayà ose bàtà ni ose Sango ò fẹ́ irọ́ Sango ò fẹ́ òye bẹ́ẹ̀ bá gbaya aláya bàbá bẹ Sango lọ́wọ́ sí yín àrẹ Hausa ilẹ̀ ń lọ gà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  ó kárẹ̀ bàtà mi yóò dà fún ọ̀la ose bí Sango ṣe jọ́nu Sango ń gbà ní ẹbẹ mi gbogbo bá ṣe mọ́rí bọ́wọ́ lọ́rọ̀ ó sọ pàtìpàtì Sango ní lọ́hun. Ṣé ìbéèrè mi èyí tó kù àti èyí tí a máa fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ ni pé irú ikú wo ló pa Sango? Ìtàn méjì ló sọ fún wa àwọn kan pé Sango wọlé nílé ọ̀rá ṣùgbọ́n tà tó wọlé táwọn mọ̀ pé Sango wọlé ni o. Wọ́n kì í bọ́ bá kò so ó gbá ni wọ́n ní Sango ọba kò so wọ́n lè bọ́ bá kò so wọ́n ní Sango ọba o kò so o nítorí pé táwọn kan wípé Sango ó so ni ẹ̀yin ìtọ́wọ́ jẹ́ ẹyẹn nìyẹn tímọ́tímọ́ Sango torí Sango bínú kò nílùú Ọ̀yọ́ ni látàrí nǹkan kan tó ṣẹlẹ̀ wọ́n wá ní àwọn kan Sango ó ṣòṣò irọ́ o ìtọ́wọ́ jẹ́ tímọ́tímọ́ Sango ọlọ́wọ́ àtún Sango ni irọ́ o Sango ò so o ẹ̀fọ́ wa ní Sango ọba kò so. Ẹ ṣe o tí ẹ wá bá wa gbé àṣà wa lárugẹ a máa rí yín bá.